èyí ni iṣẹ́ ta fi ń yọ olè lójú ọmọ. Kò bá àjọkùnrin, kò bá àjọbìnrin, kò bá àjọmọdé, kò bá àjàgbàlagbà ni ó lólè wà lójú ẹ̀. A wà lọ wá dígí tó fọ́, dígí tó fọ́, òun là lọ wá. Táà mọ̀ tó kàn fọ́ sọ́nà, táà mọ̀ ọwọ́ ẹni tó ti fọ́, èyí tó wá síjú sókè. Last time tí Olódùmarè ní kí n ríṣẹ́ ṣe, bí accident ti ṣẹlẹ̀ ni, dígí side mirror and side mirror tí wọ́n fi ń wo ẹ̀yìn wá kíní kan, ibẹ̀ ni mo ti rí tí ó síjú kalẹ̀. Àwọn àṣà wọn tí ó síjú sókè ń bẹ. Dígí yẹn là nílò. A gbàdúrà pé kí nǹkan aburú má ṣẹlẹ̀, ṣùgbọ́n mo kàn fi ṣàpèjúwe ni. Ọlọ́run ò ní jẹ́ ká rogun ìjàmbá ọkọ̀. Ìmí wà tó jẹ́ pé wọ́n da sátàn ni, ẹ kó ti fọ́ nínú ilé tán lọ da sátàn, a lè mú ń bẹ èyí tó síjú sókè là nílò. Síjú sókè là nílò. A kàn mú níwọ̀nba ń bẹ. Ṣé a rí dígí yìí? A lọ ọmọ tari mẹ́sàn-án mọ̀, kò bá àjọkùnrin, kò bá àjọbìnrin la fẹ́ ṣe fún, kò bá àjọmọdé, kò bá àjàgbàlagbà, ọmọ tari mẹ́sàn-án. Níwọ̀nba náà ni dígí ta nílò. A wà lọ kúnná dáadáa. Kódà tó lè bá tó lọ ká yí wá ti sọ́ di powder. A wà wá ẹnìkan. Àwa bí méjì tí lè wo, àwa ju ẹwà bí mẹ́ta. A ní kó kúnlẹ̀ àbí kó jókòó. A wà wọ aṣọ dúdú a fi dì lójú. Láti fi dì lójú tán. Ẹ̀yàn kan tí wá dúró kọ́nà tí ò ní fojú rí kó tó di pa aṣọ dì lójú. A wà ní, a wà ra ṣẹ́wọ́ àbí ká signal sí ẹni yẹn kó wá. Ẹni yẹn ni ó wá bá síngbẹ́ ọ̀kan sí ìsàlẹ̀ ojú. Ẹni náà ni ó mú kíní yẹn, yóò kọ́ kán díẹ̀ kalẹ̀ nínú rẹ̀ sílẹ̀lẹ̀. Yóò wá mú ìyókù, yóò wá fi ara ojú ibi tó ti ṣe nígbẹ́ rẹ̀ hàn. Ṣó ti fi há? Èyí tó kù, a dànù. Gbìn ta nílò náà nù. A wà ní kí ẹni yẹn máa lọ. A tún wá tún aṣọ yẹn, a wá tú aṣọ yẹn ní ojú ẹ̀. A bá ti tú aṣọ yẹn ní ojú, a wá bi léèrè ìbéèrè kan. A ní kó wo àwọn, a ní nínú àwọn méjèèjì, nínú, ẹ̀wà ní ìsọ̀rí nínú àwọn méjèèjì, ta ló síngbẹ́rẹ́ fún? Ẹni dáhùn ìsọ̀rí nínú ẹ̀yin méjèèjì. Ẹ má sọ pé nínú ẹ̀yin méjèèjì. Question yẹn wà very important gan o. Ẹ wá bi ní béèrè pé, ta lẹ, ẹni sọ pé nínú ẹ̀yin méjèèjì, ó ti yé. Ẹ má sọ pé, ẹ má ṣe mistake pé ẹ sọ pé nínú àwọn méjèèjì, àbá mẹ́tẹ̀ẹ̀ta ta wà wájú ẹ. Ẹ sọ pé wò wá dáadáa, ta lẹni tó síngbẹ́rẹ́ yìí fún ọ? Àyè tó síngbẹ́rẹ́ yìí fún ọ. Tó bá ti ṣe mistake, iṣẹ́ yẹn ó ti ṣe. Ìwọ̀n tí ó bá ṣe mistake, iṣẹ́ yẹn yóò wọlé dé àbí kó má ṣe ara. Tó bá ti ṣe mistake tí ò gba orúkọ ẹni yẹn.